Asimola, Uzuaye Onife, Onyachani, Uparani Onife, Iyakobani, Obanabuki, Gugu, Awo, Omo Itomimo, Oyoki, Avila. Wọ́n jẹ́ kí mo orúkọ ẹ̀ léèrè amúlòpọ̀ ṣé mo gbà á bí mi ò bá amúlòpọ̀ ti di amúsílé báyìí mo dúpẹ́ ọlọ́run olódùmarè fún ìgbésí ayé gbogbo àwọn ọmọ ìjọ mímọ orí òkè àbílà csc ọlọ́run olódùmarè a máa bá mi dúró tì wọ́n gbogbo àdáwọlé yín a máa yọrí sí rere inú yín máa dùn kálẹ́ o gbogbo ibi tí bàtà ti ta yín lẹ́sẹ̀ ọlọ́run àbòrò sí mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run olódùmarè fún ẹ bíi olúborí àwọn orúkọ ẹ má ràn mí létí tẹ bá jí mi lójoro mo mọ̀ ọ́ mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run olódùmarè fún ẹ bíi olúborí bàbá àti ìyá olúborí ọlọ́run olódùmarè òun ló sa ẹ̀sà sí wọn lára ọlọ́run olódùmarè òun ló fi wọ́n ṣe adarí ìjọ yìí mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run tó dá yín ní ìdá ọ̀tọ̀ gbogbo ẹ̀yin ọmọ ìjọ orí òkè àbílà ẹ mọ orí ọ̀fẹ́ tẹ rí gbà tí ọlọ́run fi ẹbí yìí ṣe adarí yìí àkọ̀dá ẹ̀dá ó ní ìyọ̀mọ́lá ìdílọ́gbọ̀n màá jẹ́ ó fún yín màá sọ ìbò díẹ̀ as the spiritual head of Yorùbá race ènìyàn ń wo ojú ọlọ́run ń wo ọkàn ó yẹ kẹ máa bá mi gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ ni ẹni tí ọlọ́run fẹ́ àyànfẹ́ ọlọ́run ni mo wá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ọmọ wọn orí adé wọn adé orí wọn àti gbogbo ẹni tó ní wọn látòkè délẹ̀ pátápátá tẹ ẹ bá wò dáadáa ọmọlúàbí ni wọn torí gbogbo ìgbà náà máa ń fi ọ̀wọ̀ fún ìyàwó wọn ní agbára ọlọ́run ló gbà mí kó gbàgbá mi ń máa yọrí sí i ọlọ́run ló fi ń ṣe adé orí wọn kò ní ṣí wọn lọ́wọ́ inú mi dùn púpọ̀ ní ọjọ́ òní pé mo wá ọdún kẹta tí mo ti ń pète gbèrò pé màá wá nìyí ṣùgbọ́n ní ọdún yìí mo ní dandan pé ọmọ láti wá bí o kò sí èyí tí ò fẹ́ ẹ̀fà mi tán igbe mo ní láti wá bí dandan ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ ni mo gbàṣẹ pé torí mo ní ìwọ náà kí mo fẹ́ sọ fún màmá olúborí báyìí kò rọ̀ náà kí mo mọ fẹ́ yà sí ṣé nìyí kúrò ní àfi olúfẹ́ báyìí báyìí kí mo fẹ́ sọ fún ilé gbogbo tó bá máa gbà ọ̀nà máa fún mo wá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún ìgbésí ayé yín kábíyèsí tì mí ẹ kú oríire ọmọ dáadáa ẹ bí ọmọ olúwàbí ẹ bí gbogbo yín kò ní ẹ̀mọ́ lára o ìkan nínú àwọn ògbó ńlá yín rèé ní gbogbo ọ̀nà àwọn tẹ máa mú yangàn rèé ọlọ́run ló máa lè gbò ní ọrẹ mọ lọ́wọ́ tèmi yé mi o etí mò ń sọ mo wá fẹ́ rọ gbogbo yín ṣe rí àkọ̀dá tí ọlọ́run dá ẹ̀rọ yí bọ́lọ̀ ṣe ń ṣe kẹ máa bá mi múnú ẹ̀dùn gbogbo gbà kí n oríkẹ́ máa ṣe tẹ bá ti múnú ọdún báyìí oríṣiríṣi ni ọ̀run máa máa sọ kalẹ̀ wá o ẹni tí ò ní lọ́wọ́ àpẹ abẹ́rẹ́ sí kún àgbọ̀n àtọwọ́ làbóṣù
ọ̀nà máa máa là fún ọ̀pọ̀lọpọ̀ ní agbára ọlọ́run ló gba rè ẹni tó wá ní pé kò sọ ọlọ́run ń tọ́ra ẹni o ọlọ́run wà o ó wà lórí ìtẹ́ ẹ̀ òun ni ọba àwọn ọba ọba àná ọba òbí ọba ẹ̀dá ọba ọjọ́ gbogbo òun ni ọba tó ní adé fún ọ̀nà ìjà òun ni ọba tó ní adé fún tìmì àti gbogbo orí adé pátápátá òun náà ni ó mọ gbogbo wa ló pọ̀ wá ló mẹ́mí ìyèsí wa nínú ṣùgbọ́n ó wá sa ẹ̀sà sí ọ̀pọ̀lọpọ̀ lára tó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ní agbára ọlọ́run gbogbo tẹ́yìn náà gbé ní ayé wá ṣe láyé ẹ ó rí ṣe lágbára ọlọ́run ẹ ní wá sílé ayé yìí lásán o ẹ ní wá sílé ayé yìí bí ètò tó ń rìn lórí àpáta tí ò fi gbà sílẹ̀ ẹ bá mi ṣàmì ẹ̀ dáadáa èmi náà gbé ní ayé ṣe kọ́ rere o bí mo ṣe wá sí bílẹ̀ ní mo fẹ́ fún yín ní ẹ̀bùn tó ṣe pàtàkì mú ní kí ni a máa fún ìyá olúborí àti adéorí wọn àti gbogbo ìjọ mo rúurú mi rúurú ọlọ́run ló máa rí kí wọn ṣùgbọ́n èyí tí mo fẹ́ fún yín ó ṣe pàtàkì fún mi púpọ̀ púpọ̀ torí tí ilé ayé ta wà yìí bí mo ṣe sọ fún yín tí ẹ bá jẹ́ kí inú wọn dùn oríṣiríṣi ara ni ọlọ́run máa dá ní ìgbà wọn ẹ̀bùn tí mo fẹ́ fún wọn yìí ó ṣe pàtàkì fún mi púpọ̀ torí kò sí ẹ tó máa ń sìnkú ẹdán ẹdán ò kì í kú ní agbára ọlọ́run ló máa rè ẹ ìfọjọ́ ọlọ́jọ́ lọ gbogbo wa táwa bí àdìfọjọ́ ọlọ́jọ́ lọ gbogbo àdáwọ́lé wa a máa yọrí sí i ṣe wá rí ẹ̀bùn yìí ẹ̀bùn láíláí ni ó ní ìlú nínú ṣe a máa rí ìlú ní ibi ìbànújẹ́ ibi ayọ̀ láti rí ìlú ní gbogbo ọjọ́ ayé yín ayọ̀ ló máa gba yín o ṣẹ̀kẹ̀rẹ̀ báyìí kò kí ń yòde ìbànújẹ́ ojú owó kì í pọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ ojú owó ò ní pọ̀ yín o gbogbo ọgbà ẹ̀yin àtẹ́bí yín inú yín máa máa dùn yín o inú yín á dùn láàárọ̀ á dùn lọ́sàn-án á dùn lálẹ́ ẹni ẹlẹ́ni ò ní gbàṣe yín ṣe ẹnikẹ́ni tó bá fẹ́ báyìí inú jẹ́ tẹ bá ti gbé kiní síbi kan títí láíláí ló máa wà tẹ bá ti wò báyìí kí inú yín máa dùn yín ẹ má bàánú jẹ́ mọ́ láyé kí inú yín máa dùn ẹni tó bá fẹ́ báyìí inú jẹ́ ẹ̀sùn fún ẹni tó bá fẹ́ kí ọkàn yín kó ní wẹ̀rẹ̀wẹ̀sí ọkàn ẹ̀sùn fún ẹ má bàá jiyàn torí aláyọ̀ ni ọlọ́run dá yín ojoojúmọ́ náà kẹ́ máa jó tẹ bá rí pé wọ́n fẹ́ràn ọjọ́ púpọ̀ iṣẹ́ látọ̀run nìyẹn o ọlọ́run ò ló ń jẹ tó ń jẹ ọpẹ́ nìkan ló ń jẹ kò màmàlà jẹ kò mẹ̀bà jẹ ọpẹ́ ló ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la máa fi ń fi ọpẹ́ fọlọ́run a lè fi fún un nípasẹ̀ ẹjọ́ abẹ́rẹ́ tó máa ń jó láàrin ìlú abẹ́rẹ́ tó ń jó láàrin ìlú ọlọ́run ní jẹ́ ká máa jó láàrin ìlú o a máa máa rí ìlú a máa máa jó sí ni o inú yín máa máa dùn kálẹ̀ o ṣe rí ojú owó tí ò wá kí kó ṣẹ̀kẹ̀rẹ̀ ẹ ti rí nkankan o ẹ rí nkankan bàbá olúborí ẹ rí nkankan o bí mo ṣe wá sí orí òkè yìí tẹ́tí ṣàdúrà kò sẹ́ni tó wọ bí wá tí ó ń wà kọ̀ọ̀kan láyé yìí tó ṣe ń dé bí báyìí ni àdúrà ìmọ̀ máa gbà bí mo ṣe wá gbéṣẹ̀ sí orí òkè yìí torí èmi mọ̀ pé ọlọ́run ló rán mi iṣẹ́ bàbá ó ń bẹ bí ìtàtíjọ́ àwọn aláàsí bàbá wọn bí ìtàtíjọ́ ọlọ́run àtijọ́ ó ṣì wà mo wá pé ọlọ́run àtijọ́ fún orí òkè yìí gbogbo àdáwọlé yín àmà yọrí sí i gbogbo bíi tẹ fojú sí láyé ọ̀nà àgbàbẹ̀ o ẹ ní ṣubú ẹ ní dànù inú yín máa dùn kálẹ̀ ni o inú yín máa dùn kálẹ̀ o gbogbo tí mo wí lè ní ọlọ́run olódùmarè amọ̀ràn ilé àṣẹ o gbogbo tí mo wí lè ní jésù kristi amọ̀ràn ilé àṣẹ o gbogbo tí mo wí àràárọ̀ mọ́ o
gbogbo tí mo wí ara rọ mọ gbogbo yẹ bá mi ké hallelujah ẹni kọlọ bá ti gbàdúrà ìkó bá mi ké hallelujah ẹni ọdún tọ́lọ́ ọ̀run ti jẹ́ kó ríṣe láyé kó bá mi ké hallelujah a máa ṣeé ṣe fún gbogbo ara ẹ ṣe púpọ̀. Yeah.